mọ́rìlì mo tiẹ̀ ti ń wọ̀ ẹ̀ ń ṣẹlẹ̀ rẹ̀ pé ṣé orílẹ̀ yìí mo fẹ́ tún ṣe. ilé wo lẹ fẹ́ tún ṣe? ilé yìí orin mo fẹ́ tún ṣe. ṣé ìbọn pé ó ní tó ní ìdàtúnṣe láyé nínú ara tí ìbò tún ti lè mú? ó ṣàràyà láyà rẹ̀. ẹ wòra yín wò. ìgbà ni. ṣé ẹ wòra yín wò ẹ mọ̀ pọ̀ ọ̀rọ̀ ara yín lọ ní ìdàtúnṣe? kó bàjẹ́ ní ọ̀rọ̀ ayé ìjà láyà rẹ̀ kí àláyà rẹ̀ fẹ́ tún ṣe. nǹkan tó bàjẹ́ lára yín pọ̀ ìyálẹ̀gbà. lẹ́nu rẹ̀ mọ́rìlì. èmi náà rí pọ́kọ rẹ̀ ti di mọ́nọ́níà. ara yín kò dọ̀rọ̀. mo fẹ́ kẹ́rù jáde o mo fẹ́ tún lè ṣe ilé báyìí. ẹ kọ́kọ́ tún ra yín ṣe náà. ara ti gan nídìí àtúnṣe. ara àyà láyà rẹ̀ nídìí àtúnṣe. a ní nǹkan tó bàjẹ́ lára yín pé ọkọ̀ tún ra yín. ara àyà láyà rẹ̀ ó nílò àtúnṣe. olóòótọ́ òun lẹ́ni. ọmọ àlè. ara yín kò tọrọ. ọmọ kẹrùkẹ bóde afẹ́ tún lè ṣe ilé ti ẹ bàjẹ́. kọ́kọ́ lọ tún tara yín ṣe. ara àyà láyà ara rẹ̀ yín ò fẹ́ bàjẹ́. tọ́jú. ara àyà láyà.